Ire owó wá mi wá ní ìmọ̀ bàbá bá mi ṣe ní ìmọ̀ wá bá mi ṣe ní ìmọ̀. Onílé mo bòde kí n tó wọlé àgọ́ àlà mo bòde fóṣù Ayétúndé Àrẹ̀mú mo bòde Ọlọ́run ọba akọ́dá ayé mo bòde kí n tó wọlé àṣẹ̀dá ọ̀run mo bòde kí n tó mọ̀ béèrè jálábọ̀ mo pé bí o bá sí kínní akọni ò ní tẹ̀ párọ̀ Ajísúnjálá èéṣe o tó wá forúkún tẹ̀ párọ̀ nù. Ayétúndé ọmọ Ayéwùmí òòrè kúkú ṣe bẹ́ẹ̀ náà ó jàre ìṣe kúkú déédéé ṣe Ayétúndé mo wo gbogbo ilé ayé yìí pátápátá ń mọ̀mọ́ rọ́bà bí ọba àlú mi ni. Ọba ilẹ̀ Yorùbá ń kọ́ ṣé kò jọba ìlú rẹ ni. Ayétúndé kò bá gbàkànjà mọ́ rárá wọn ò jọba ìlú mi. Èéṣe náà Ajísúnjálá ọba ilẹ̀ Ìgbò ń kọ́ sí èésọba ìlú rẹ ni. Ayétúndé bó bá jọ wọn mọ̀mọ́ kúkú wí òun ò jọba ìlú mi. Kí ló wá fẹ́ kí n ṣe báyìí ọ̀dà náà ń kọ́ ọba ilẹ̀ Haúsá ọmọ wúkúwúkú ọmọ wéríwó ń kọ́ séwọn èrò tún jọba ìlú rẹ ni. Ayétúndé ń òkùnkùn ní parọ́ àníwò jọba ìlú mi. ìṣe wàá mọ tí wọ́n wàá sí mọ́ báyìí ọ̀dà Ajísúnjálá dákúndé wá mọ́ bàálù ọ̀hún o tó òkùnkùn wí tó òun pariwo tó òun sọ mímì rẹ̀ látòórọ̀. Ọba àlú mi òun lọba tó lè kọba ọba tó lè yọba ọba tó lè rọba lóyè ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba ni ọba tí ń fọba jẹ ni ọba tẹ́nìbó ni bóyá ní ìhò ọba mi tí ń gbòdì ìjẹ́pàṣẹ ọba ayé ni òun nìkan lọ́ba ọba tí gbogbo ọba ń ságìgì rẹ̀ kábíyèsí Olódùmarè ni ọba tẹ́nilẹ́gẹ́ borí sàpèjì omi bàbá mi èdè tí ń gbénú èdè ọlá tí ń gbénú ọlá ọ̀rọ̀ tí ń gbénú ọ̀rọ̀ tó wà ní báńkì bàbá mi ni. Ajísúnjálá ó dẹ́rìn pa mí adẹ́rìn pò zónú ni ọ́ èmi gan mọ Olódùmarè mo mọba tó ń wí akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run gbẹngbẹlẹ́kú ọba jíwonú ọpọlọ kábí sí Elédùmarè ọba tó tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjomi ọba lánàá ọba lónìí ọba títí ọjọ́ ayé gbogbo kábí sí Olódùmarè akọ́dá ni wọ́n mọ̀ yìn ọ́ aṣẹ̀dá wọ́n mọ̀ pé ọ́ ẹni tó bá lóhun Olódùmarè ẹ pé wọ́n ti gbé lu Olúwa rẹ̀ bẹ́ẹ̀ sí àbí kò sí láyé mọ́ ọba tí ń bẹ kí bẹ̀bẹ̀ tó mọ̀ bẹ ni. Ó ṣe Ayétúndé òun náà lọ́ba ìlú mi tí mo ń sọ kábíyèsí Olódùmarè ó dáná sẹ́wọ̀n àgbèrìn àbẹ́gbèrìn. àgbè. tí a sọ wípé èèyàn lásán èèyàn lásán ló jẹ́ ń tó yó tán tó ní òsọ́ lọ́hùn èèyàn lásán ló jẹ́ ń tó yó tán tó ní òsọ́ lọ́hùn èèyàn lásán. Ayétúndé òun ó kọrin eléyìí kí n tó máa lọ fún gbogbo ọmọ alárèmọdọ̀ òun ó sọ yìí òun ni ó mọ̀ yìn òun ni ó mọ̀ yìn ọba tí ò lórogún tí ò lọ́ba kan òun ni ó mọ̀ yìn ọba tí ò lórogún tí ò lọ́ba kan òun ni ó mọ̀ yìn ọba tí ò lórogún tí ò lọ́ba kan òun ni ó mọ̀ yìn ó ṣeun Ayétúndé inú mi wá dùn wáyé ara mi yá ó dàbọ̀.